ọba kan fẹ́ pàdánù gbogbo igbó rẹ̀, kì í ṣe nítorí ogun tàbí nítorí àjálù, ṣùgbọ́n nítorí pé kò fẹ́ gbọ́ ọ̀rọ̀ ọmọ kékeré kan. Ìtàn yìí kì í ṣe nípa ẹni tó tóbi jùlọ, kò dẹ̀ kì í ṣe nípa ọjọ́ orí, ó jẹ́ nípa ẹni tí gbogbo ènìyàn kọ́kọ́ kọ̀ sílẹ̀ tí wọ́n fẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹnu rẹ̀, ṣùgbọ́n tí ó ní ìdáhùn sí gbogbo ohun tí wọ́n ń wá. Ní ìgbà àtijọ́, nínú igbó kan tó tóbi gan tí ó sì lẹ́wà jùlọ, ọba kan wà níbẹ̀. Ọba igbó tí ó fẹ́ràn ilẹ̀ rẹ̀, ó fẹ́ràn ẹranko rẹ̀, ṣùgbọ́n ọjọ́ kan dé, ìṣòro ńlá kan dìde tí ó ju gbogbo ọgbọ́n orí lọ. Odò ńlá wọn dẹ́kun sí omi nínú igbó, ilẹ̀ gbẹ, àwọn ewé bẹ̀rẹ̀ sí ń rọ, àwọn ẹranko bẹ̀rẹ̀ sí ń kú. Ọba pe àwọn àgbàlagbà jọ, wọ́n jiyàn, wọ́n rántí ìtàn, ṣùgbọ́n kò sí ìdáhùn sí ìṣòro yẹn. Ọba bẹ̀rẹ̀ sí ń ronú pé igbó máa kú. Ń lédè, kò sí ẹni tó pè é. Àwọn kan rẹ́rìn-ín, àwọn kan fojú fò ó. Ó dúró, kò sọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó wo ọba, ó sọ pé mo mọ ibi tí omi wá lọ. Àwọn àgbàlagbà kó ọ̀rọ̀ rẹ̀ dànù. Gbogbo ènìyàn dákẹ́. Ọba wo ọmọ náà, ó sọ pé ọgbọ́n kò ní ọjọ́ orí. Ó ní ọmọ, jẹ́ kí a lọ. Ń rìn níwájú, wọ́n ń tẹ̀lé ní ẹ̀yìn sínú igbó jíjìn kan. Níbẹ̀ wọ́n rí omi. Ẹranko mu omi, wọ́n dúró, wọ́n tún mu omi. Kò sí ẹnikẹ́ni tó sọ̀rọ̀. Omi padà dé. Ọba fi ẹ̀gbà sí ọrùn Kúnlé. Ó sọ pé ìwọ gba gbogbo ìlú là nítorí pé ó tẹ́tí sílẹ̀. Àwọn àgbàlagbà tẹrí wọn ba. Ọmọ kékeré ló gba igbó wọn là. Ọgbọ́n kò mọ ọjọ́ orí. Ṣé òótọ́ ni? Tí ó bá jẹ́ òótọ́, ẹ gbà á. Ìtàn mi ń bọ̀. Ẹ subscribe kí ẹ má bàa pàdánù rẹ̀. Ó dàárọ̀.